ẹni tí ń sin sí ọlọ́run tọ́lọ̀mọ́ra ní bó ti tọ́ àti bó ti yẹ. Ẹlẹ́kẹ̀ẹ́jì ẹni tí ń sin sí ọlọ́run láti fi darí àwọn èèyàn sọ́kò ara rẹ̀. Sọ́kò ara rẹ̀ sọ́ kò lè dá fóun nìkan. Ọmọ tọ́lọ́mọ̀ bá kú déédéé kí jẹ́ ọ̀sá dáa. Ẹlẹ́kẹta ẹni tí ń jí sí ọlọ́run láti kọ́ èèyàn kúrò nínú mọ́sálásí kó dànù sórí àtàrà náà ìdá ìfọwọ́ bẹ́ẹ̀ láti kọ́ wọn kó wọn dènà kó wọn dà sí náà. Mẹ́tẹ̀ẹ̀ta ti pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọn wá ní dà kankan sí ilá bíi ìdílé lọ. Pẹ̀lú ìyọ̀tọ̀ ọlọ́run náà ni wọ́n èkó rí ọlọ́run náà wọ́n èkó. Bàbá ewu àkọ́kọ́ tí n bẹ̀fẹ̀ tó bá dún torí ọlọ́run. Tó bá dún torí ọlọ́run tó sì ló ń jí sí ọlọ́run. Àti bí kéwọ̀ ó ké o lè má yìí sí. O lè má rọrùn bàbá àkọ́ rọrùn kí dẹrùn kí sábà dẹrùn. Bàbá wa rí i ké tán àkọ́kọ́ ewu tí ọkọ̀ pírọ́bílẹ́mù tí ọkọ̀ níláyé fámílì èdè ojú. Inú ẹbí ẹ̀ ni ó ti bẹ̀rẹ̀. Ọlá. Àwọn kọ̀ọ̀kan gbogbo ìyàgbá kò sí pé ṣé wọ ó ṣe jẹ́ wọ. Hijira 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 tá a kó sí láti ìjọ́ mélòó kan sẹ́yìn. Tá a kó sí náà Ọlọ́run mi tò ní. Bàbá níná ọ̀dà ọ̀. Kèé ṣe pé inú fíkìrà tèmi ni o. Ẹ̀wí. Kèé ṣe pé ogun ẹ̀sìn ló lé àníbi kó mọ́kà lọ Màdínà. Ogun ẹ̀sìn kọ́nà àwọn ará ogun ẹ̀sìn báwo. Ọba tó gbìjà rẹ̀ ní Màdínà sípa rẹ̀ ọ̀ká ti gbìjà rẹ̀ ní mọ́kà. Ọwọ́ ayọ̀ lẹ́mẹ̀ ni. Ọba yìí. Àmọ́ n tó bí wá ni pé gbogbo ìmọ̀ tí wọ́n hàn rẹ̀ Muhammad. Ojú tèmi ò lè gbà á. Ojú tèmi ọlọ́run ò lè gbà á. Ò lè gbà á mọ́. Ànẹ́bí òsì lọ́kọ́ ọlọ́run lálà ṣe bí o. Bẹ́ẹ̀ni. Ọba mú kan nínú mi. Ọlọ́run bá lè ilẹ̀ fún. Ọ̀dùn ó ká lálà ṣe wọn àbọ̀ jáde fún. Ó ní wọ́n jáde pé ìwọ náà má dúró. Àwọn afọ ilé mọ̀lẹ́ ọgbẹ́ àjọ para wọn. Bọ́ọ̀ bá epo ọjà ìfọnu Màláyíkà tó o ní ilé bàbá mi ni wọ́n bí mi sí náà tí wọ́n bá yẹ pa ọ́ bẹ̀rù wọ́n gbà ládá. Ká nẹ́bí ọkọ̀ tẹ̀mẹ̀tẹ̀mẹ̀ tí ò wẹ̀yìn wò. Tí ò lè wẹ̀yìn ìwọ́ wàá dúró sí. Wọ́n wàá dúró. Ọkọ̀ tí ogun mọ̀. Kí ni? Bẹ́ẹ̀ni. Wọ́n bá yẹ ẹsẹ̀ sí ọlọ́jọ́ ayé ni ó dà. Jẹ́. Àtọ́jú orun olúwa ló ti sọdá. Ọkọ̀ máa dára kọ́ níjà kéle kó lójú orun ti ẹ bí ọmọ tún lálẹ́ lẹ́ẹ̀kẹ́yìn kàkẹ́ ànẹ́bí bí ọmọ lálẹ́ lẹ́ẹ̀kẹta lójú oorun la ìdá ìlọ́lá. Ewu ẹ̀mẹ́ ọmọ ọlọ́run mi tò ní yọ̀mẹ́ fi ọlọ́ ọ̀fọ̀ kìbàrù. Aláìkúmẹ́rù kọ́dá mọ̀ bá bínú. Ọ̀dà àbí ọ̀bá bínú. Bẹ́ẹ̀ni. Ìjọ àwọn ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣiṣẹ́ ọlọ́run ní. Gbogbo tẹ̀ ń bá ń ṣe ṣiṣẹ́ ọlọ́run. Tí nǹkan mẹ́ta ọba ti máa ṣẹlẹ̀. Ọlọ́run ti tẹ̀wọ́ gbà. Ẹ dákọ̀ ẹwí bàbá. Ẹwí. Alákọ̀ọ́kọ́. Bọ̀ọ̀bá jẹ́ ntọ́lọ̀ ń fà dìde. Pé mo wá jíṣẹ́ yìí. Pé mo fẹ́ o. Gbára ọlọ́run ètò ọba. Ọlọ́run ètò ìtẹ́wọ́. Ọlá. Kí wọ́n fi hàn pọ́tà làwọn ń kọ̀rọ̀ àti gbangba. Òdìmẹ́ ni. Òde ni bàbá. Ẹlẹ́kẹ̀jì. Báwọn kọ̀ọ̀kan ọba ti mọ ní aládùúgbò kan máa ṣe hẹ. Hẹ. Àbá àdágbájá hẹ. Kéde. Alamsa. Kéta ni ta lẹ́yìn tí ta lẹ́yìn wà. Àbá yìí wò. Wọ́n fọ àwọn ọlọ́run mi. Ní ta ni. Ọmọ ajó ni. Ládùúgbò ọmọ akékeré
Thank you.
ewo bebe ile to wa jo ge uti meme baba mo diru baba ni na to jo ge uti meme oni fe oni fe ife lo soke na okuma je so yeya ma tan lo ife ife bayi ban pe awon fe awon fe agba ko to wa be agba ko to wa nbe na nu kame ta lo ma fe e da ko e wi baba baba bayi ban fe yeyo yo so te ke yo yo so te la ilaha illallah.